A dúpẹ́ lọ́wọ́ ìlànà US. Ẹ ṣé gan ni o, a rí ọwọ́ yín, vest tí ẹ fi ránṣẹ́ sí wa. Ọlọ́run á máa bùkún yín o, ní agbára Ọlọ́run. Ẹ ní ṣìṣe o. Ibi tí ẹ ti mú owó tí ẹ fi ṣe vest tí ẹ fi ránṣẹ́ sí wa yìí, lágbára Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Ẹ ṣé gan o, ẹ̀yin ìlànà US. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Lágbára Ọlọ́run, ìgbà tí a bá máa gba Yorùbá yìí, tí a bá máa dé ilẹ̀ ológo yìí, wọn ò ní fi ẹnì kọ̀ọ̀kan yín, wọn ò ní fi ṣe àwátì o. A dúpẹ́ o. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye. Ẹ ṣé gan ni o. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin ìlànà US. A dúpẹ́ o. Ẹ ṣé gan ni, Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o, ní agbára Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Koiki White Lion, ọ̀gá mi White Lion. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni o. A dúpẹ́ o. Ọ̀gá mi White Lion, lágbára Ọlọ́run, ẹ ní fi ọmọ, ẹ ní fi ṣe Yorùbá nation. Wọn ò ní fi ẹ̀jẹ̀ yín, wọn ò ní fi ṣe Yorùbá nation ní agbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, a jọjọ dé ilé ológo yìí ni o. Ilẹ̀ ìlérí, a jọ máa débẹ̀ ni o. Ẹ ṣé gan ni o. A dúpẹ́ o. Ẹ ṣé o, a ti rí o. Alẹ́ àná la receive ẹ̀. Ẹ ṣé gan ni.